tí kò lè fò. Ayé ló fún wọn dá. Òun ní májèlú gbọ́ Ọlọ́run Asọ̀rọ̀dáyọ̀. Wàdìrà náà ni ó sátìrí ìyá nírádà nígbà mọ́ ni. Ọlọ́run Sunday Oyèbọ̀dé King Solomon 2. Bàbá aládùúrà tọ́lọ́run dálọ́lá wà nírà ajá ní kàkà kúrúbújá lìrà náà ni ó sábàràdé láàmì. Èjì arabu alẹ́ ènìyàn náà ni ó sájìrì yá alẹ́ àlọ́lá náà ni ó sẹ́ni búra kàdá. Ọlọ́run bà ní bọ́bàjọ́ sábìrà kàdé yẹn láàlì ó sàámọ̀ ni. Ọlọ́run àdàbà nífẹ̀ẹ́ wá sáfìrí ìyá nírà kàdá. Akpabitubi ya ní kàdé ọ̀dẹ́ ọ̀kẹ́ ọ̀nẹ́ wọ̀jẹ̀ náà. Mọ̀ sẹ́kùdù yílíyá ọ̀pẹ́ ọ̀kẹ́dọ́. Àlìra gbogbo ọkọ̀ tó ń gbọ́ mi inú ẹni yóò ní kú. Ẹ̀yin alóore ẹgbàgbára ọ̀tún sáfìrìbùjá. Ìfàmì òróyìn ńlá sẹ̀lìrà kàdé lera fà. Inú ẹni ni ó gbọ́dọ̀ kú. Fi sílá mi ó gbọ́dọ̀ kú ó Jésù. Omi ò gbọ́dọ̀ tán ó lẹ́yìn ẹja mi. Wàhálà falẹ̀ ò wàhálà lílà làwà wá ṣe dá mi. Gbogbo ẹ̀yà lóde iná mi wa ò gbọ́dọ̀ kú o. Omi ò gbọ́dọ̀ pẹ́ lẹ́yìn ẹja wa. Wà á máa ná sírí ìhùwà nira mọ̀ wá ṣẹ̀dá wáyé. Torí pé wọ́n lọ bá finimọ̀nà, apá láti lọ́gbọ́ ayé dá. Àdìjọ́jọ́ létí ẹ̀kọ́ ọmọ mi rí. Iná wa ni hu wa náà sáàdà wa lé mi. Iná ya ni fáliù. Wà náà taká dàrá èlì ni o. Bàbá ẹ̀rí. Ọ̀nà ọ̀run àpótí májẹ̀mú àjìràkà búrabúra mu. Yàrá fáliù wa náà sádìú. Ìbúra kàlà ẹ̀. Èjìrà bàtà kúlíjà láì wà náà sálí búra kalẹ̀ mi. Iná wa ni fún wa lè ra wa àtàdá wa làwà sábì. Inú ẹni ni ó gbọ́dọ̀ kú. Fi sílá mi ó gbọ́dọ̀ kú ó Jésù. Omi ò gbọ́dọ̀ tán ó lẹ́yìn ẹja mi. Ẹ̀rí bá mi ṣe kókó mi lè yọ. Bàbá bá mi ṣe kókó mi lè yọ o. Ṣé bẹ́ẹ̀ ni lè ṣògo tó kárí ayé? Ẹ̀rí bá mi ṣe kókó mi lè yọ. Bàbá bá mi ṣe kókó mi lè yọ o. Ṣé bẹ́ẹ̀ ni lè ṣògo tó kárí ayé? Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè yìí. Ìbẹ̀rù àti ìpayà ò jẹ́ kí olúkúlùkù ó lè rìn mọ́. Ìfòyà àti ìfẹ̀mí àìbalẹ̀ ọkọ̀ ò jẹ́ kí ẹnikẹ́nukú lè sùn ní abẹ́ ilé rẹ̀ mọ́. Ṣùgbọ́n ẹ̀mí Ọlọ́run ló rán mi sí ni wípé búburú kan kì yóò ṣubú lu ìwọ tí ò ń gbọ́ mi. Bẹ́ẹ̀ ni àrùn kárùn kì yóò súnmọ́ ilé. A kí wa lórúkọ Olúwa Ọlọ́run alágbára. Ọba àwọn ọba olúwa àwọn olúwa akọ̀mọ́tìká lẹ́yìn. Bàbá mi létí gbẹ́bẹ̀ gbàròyé. Àbètìlùkára bí ajere. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó tún mú wa rí ìmọ́lẹ̀ ọjọ́ tèní. Ọba tó kà wá yẹ. Ọba tó dá wa sí. Ọba tó fún wa ní ìmọ́lẹ̀ rẹ̀ láti rí ní ọjọ́ tèní. Ìwòyí ìjẹ́jọ́ là ń dágbére lórí ètò yìí ohùn Olúwa. Wípé tó bá di ijọ́ mẹ́jọ a ó tún pàdé ní àti àlàáfíà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún wa lórí ọ̀fẹ́. A dúpẹ́ gidigidi nítorí àánú rẹ̀ dúró nínú ayé wa. Ẹ jẹ́ ká gbàdúrà. Orúkọ Jésù. Agbára gíga Jésù. Ọlọ́run májẹ̀mú adúpẹ́ àyìn agbé ọ̀gá. Nítorí tó ṣe táànú ẹ̀dọ́ ọ̀yà gbọ́ ọpẹ́ wa. Ọba àwọn ọba olúwa ọ̀yà gba àyìn wa. Aláàánú ńlá o. Adúpẹ́ àyìn ọ́. Púpọ̀ fún wa ní ìmọ́lẹ̀ rẹ rí. Ó dá wa sí. Ó kà wá yẹ. Ó jẹ́ ká wà láyé wà láàyè. Agbé ọ̀gá gidigidi. Bàbá gbọ́ ọpẹ́ wa. Gbogbo ibi tá a ti ń gbọ́ ohùn mi tá a ti ń gbọ́ tá a sì ti ń wò. Ní orúkọ Jésù ohun ọpẹ́ kò ní dánú lé wa. Jésù olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Ohun yìí ń wá láti ilé ìsìn wa The Kérúbù and Séráfù Church ìjọ ìṣẹ́gun ní tèmi ilẹ̀ àánú. Ẹ̀rí abániṣẹ́ ló ń bá wa sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́. Ó ń bá wa sọ̀rọ̀ ní orílẹ̀-èdè yìí ní iléeṣẹ́
ti ìbílẹ̀ rédíò tó wà ní Nàìjíríà níbí ńlá tí ń bá wa sọ̀rọ̀. A sì mọ̀ pé bá a ṣe ń wò wá náà là ń wò wá káàkiri bó kí wá ní gbogbo ìlú àgbáláyé, ní orílẹ̀-èdè sí orílẹ̀-èdè, ní ìletò sí ìletò. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run púpọ̀, Ọlọ́run kà wá yẹ tó fún wa ní ìmọ́lẹ̀ tèní tó fún wa rí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a sì dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ náà ìbílẹ̀ rédíò tí Ọlọ́run gbé kalẹ̀ sí ìlú UK ní ìlú London lọ́hùn. Ṣùgbọ́n ẹ̀ka wọn ní ìlú Nàìjíríà ń bí ó ní àwa tí ń gbé ohùn jáde láti lọ ṣe ètò yìí. Lórúkọ Jésù a ò ní gbẹ ìrètí jú. A dúpẹ́ lọ́wọ́ ìránṣẹ́ tọ́lọ́run gbé kalẹ̀ fún àti máa lò fún ìbílẹ̀ rédíò náà àti àwọn àti ìdílé àti gbogbo mẹ́mbà ikọ̀ ìbílẹ̀ rédíò. Lórúkọ Jésù ẹ ò ní gbèrè tìjú. A dúpẹ́ pé wọ́n fún àwa náà lórí ọ̀fẹ́ láti máa sọ̀rọ̀ ní orí ètò ìbílẹ̀ rédíò náà tó wà ní Nàìjíríà níbí, láti lè máa jẹ́ kí àwọn èèyàn wa kí wọ́n mọ bí ó ṣe ń lọ nínú ayé yìí, ká sì máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run láti ibẹ̀ wá. Ọlọ́run kò ní jẹ́ ká gbèrè tìjú. Ohun tí ẹ̀ ń gbọ́ yìí náà ni ẹ̀rí abániṣe JP láti ìjọ Kérúbù Àsẹ́ráfù Church, ìjọ Ìṣẹ́gun ní tèmi ilẹ̀ àánú. Lórúkọ Jésù Olúwa yóò fàánú bẹ̀ wá wò, yóò fàánú lé wa lọ́wọ́, yóò fàánú sínú ayé wa. Mo ní yóò fàánú sórí iṣẹ́ wa. Gbogbo ọkàn tó rò pé iṣẹ́ òun ti dàrú, lórúkọ Jésù Olúwa yóò fàánú bẹ̀ wò ní òní. Ọlọ́run á dúró tì wá. Bí a ṣe ń ṣe ní ijọ́ mẹ́jọ mẹ́jọ, lórúkọ Jésù gbogbo ọkàn tó ran ètò yìí lọ́wọ́, a dúpẹ́ lọ́wọ́ wọn. Gbogbo àwọn tó ń rò pé ìbílẹ̀ rédíò ẹ má bínú o, gbogbo tá a bá ń ṣe láti jẹ́ pé ẹ lè máa jẹ́ kí ohun àìkú ó máa lọ lórí ètò. Lórúkọ Jésù Olúwa yóò bùkún àpò tiwọn náà, Olúwa yóò sì ràn wọ́n lọ́wọ́ iṣẹ́ wọn àti bọ́n ṣe fẹ́ mọ́ polongo ọ̀rọ̀ Ọlọ́run. Lórúkọ Jésù Olúwa yóò polongo ògo tiwọn náà jáde, torí wọn ò fẹ́ kó dúró rárá. Bí owó bá ti ń tẹ́ bẹ́ẹ̀ náà wọ́n tún sanwó míì wípé kí ohun yìí kó má dúró. Lórúkọ Jésù ohun tí náà kò ní dìbàjẹ́. Ohun Olúwa ó ń kọ sí èmi àti ẹ̀yin, ó ń kọ sí wa ní gbogbo ìgbà ló ń kọ sí wa. Ohun Olúwa ṣe pàtàkì láti máa gbọ́. Tí a bá ń gbọ́ ohun Ọlọ́run, tí Ọlọ́run bá sì ń bá wa sọ̀rọ̀, tó ń bá wa sọ̀rọ̀ pé báyìí ni ká ṣe, ẹ má jẹ́ aṣetí kùkùn, ẹ jẹ́ á gbọ́ ohun Ọlọ́run. Nípasẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run tá a bá ń gbà àti ohun rẹ̀ tá a sì ń tẹ̀lé, ẹ rí i pé tí a bá ń gba àdúrà lásìkò ìgbà náà, àdúrà yóò máa gbà. Ẹ jẹ́ ká gbọ́ ohun Ọlọ́run, ká sì máa tẹ̀lé agbára àdúrà tó wà nínú rẹ̀. Lórúkọ Jésù a ò ní gbèrè tìjú. Tí ẹ bá fẹ́ pe ẹ̀rí abániṣe ní ìlú Nàìjíríà, bóyá fún ètò àdúrà tàbí fún ohun kan, tàbí fún ètò yìí pé láti má jẹ́ pé kó lọ sẹ́yìn, pé kí ètò yìí kó máa tẹ̀síwájú, ẹ lè pè wá ní Nàìjíríà ń bí. Ẹ sì lè pe olú iléeṣẹ́ yìí tí ìrànlọ́wọ́ náà ti ń jáde tó lórí ohun Olúwa. Ẹ lè pè síbẹ̀ sí orí fóònù yìí sí ìlú ti UK +44 74 59 35 37 99 fún olú iléeṣẹ́ yìí ní UK nìyẹn. Tí a bá fẹ́ pe èmi gan ẹ̀rí abániṣe ní ìlú Nàìjíríà ń bí fún ohun kan tàbí ìkejì, bóyá fún ìrànlọ́wọ́ fún ohun yìí pé kò ní dúró sẹ́, a lè pè sórí nọ́mbà yìí 080 98 09 3081. Kò sí ohun tó kéré jù, kò sí ohun tó pọ̀ jù fún Ọlọ́run láti ṣe. Lórúkọ Jésù a ò ní gbèrè tìjú. Ó ní tètè kọ́kọ́ ṣe tèmi ná. Kò sí ẹni tó ṣe tí ò ní rí ọwọ́ Ọlọ́run. Kò sí ẹni tó ṣe fún ilé Ọlọ́run, tó ṣe fún ìránṣẹ́ Ọlọ́run tí ò ní rí àánú gbà. Lórúkọ Jésù àánú Ọlọ́run yóò dúró sínú ayé wa, kò ní fi ayé wa sílẹ̀. Ohun Ọlọ́run tí a fẹ́ bá wa sọ̀rọ̀ ní inú rẹ̀ ní ọ̀sán yìí, ó ní ọ̀rọ̀ Dáníẹ́lì àti àwọn ọ̀rẹ́ rẹ̀ mẹ́ta. Dáníẹ́lì àti àwọn ọ̀rẹ́ rẹ̀ mẹ́ta. Àwọn ọ̀rẹ́ Dáníẹ́lì yẹn jẹ́ àwọn tó súnmọ́ Ọlọ́run dáadáa. Ṣùgbọ́n ní ìlú tí wọ́n lọ,
ìlú tí wọ́n ti ń yá òrìṣà fún ara wọn ni tí wọ́n gbé ère kalẹ̀. Ọba yẹn ní ọkàn tiẹ̀ pé ère tóun gbé kalẹ̀ yìí òun ni tó jẹ́ ọlọ́run tòun, kò tiẹ̀ ní ìgbàgbọ́ pé ọlọ́run kankan wà. Ó gbàgbé pé ọlọ́run gan ló ṣẹ̀dá òun, àbájọ tí wọ́n sì fi bá wí nínú ìbínú rẹ̀. Ó kéde káàkiri ní ìlú rẹ̀, gbogbo ẹ̀yin ìlú tí ẹ bá ti ń gbọ́ orin, tí ẹ sì ń gbọ́ ìlù, tí ẹ sì ń gbọ́ agogo, kí gbogbo ṣe kí ni, kí ẹ wólẹ̀. A rí èyí nínú ìwé orin Dáfídì 3, orin Dáfídì orí 3, a rí láti ẹsẹ̀ 8 títí dé ẹsẹ̀ 14, ẹsẹ̀ 8 títí dé 14, orin Dáfídì orí 3. Ẹ rí, ó fojú àwọn ìránṣẹ́, ó fojú àwọn tí wọ́n ní ìgbẹ́kẹ̀lé nínú Ọlọ́run, ó fojú wọn rí mọ̀bò, ó fojú wọn rí èèmọ̀ nítorí ère wúrà rẹ̀ tó gbé kalẹ̀ tó ní kí wọ́n máa tẹríba fún. Ó pa láṣẹ ní ìlú ẹ bí wọ́n ṣe é ṣe ní ìlú rẹ̀ nu, ṣùgbọ́n àwọn eléyìí jẹ́ àjòjì, wọ́n wá sí ìlú nìní. Ọba yìí ó ti ní ìgbẹ́kẹ̀lé pé ère yẹn tó ń já kalẹ̀ yẹn fún ara àwọn òótọ́ ère wúrà ni, òun ni ìgbẹ́kẹ̀lé òun. Àwọn ènìyàn lọ ṣòfófó, ó ti wà tipẹ́tipẹ́. Wọ́n dìdí lọ bá ní ọba o. Àwọn mẹ́ta kan wà wá tí a bá ti ń gbọ́ orin tá à ń gbọ́ ìlú tá à ń forí balẹ̀, wọ́n yẹn máa forí balẹ̀. Bí ayé ṣe ń sọ òfófó èmi àti ẹ̀yin fún ẹni tó jẹ́ pé ó lè lóhùn ó pa wá lára. Bí ayé ṣe ń rojọ́ èmi àti ẹ̀yin fún ẹni tó jẹ́ pé ó lè mú ìfàsẹ́yìn bá ìrìn àjò wa, ṣùgbọ́n nípasẹ̀ agbára Ọlọ́run tá a bá dúró sí, nípasẹ̀ ìgbẹ́kẹ̀lé wa nínú Ọlọ́run tá a mọ̀, tá a ń sìn ní òtítọ́ àti òdodo, tá a mú òmíràn mọ́. Tí a bá lọ wòwe Dáníẹ́lì dáadáa orí 3 láti ẹsẹ̀ 8 dé 14 rẹ̀, ó sọ̀rọ̀ nípa ìránṣẹ́ yìí. Ọlọ́run wá jẹ́ kó mọ̀ pé òun gan ni Ọlọ́run, òun Ọlọ́run ẹran ara. Àìmọye ọdún, àìmọye oṣù, àìmọye ọ̀sẹ̀, àìmọye wákàtí àti àkókò ló sì fi ṣe ìbáwí fún ọba yìí, nítorí pé kí ni, àwọn tó ń fi ohun àti ọlá àti ohun tí wọ́n fi ń sọ ọ̀rọ̀ ló ní kí wọ́n kúnlẹ̀ kí wọ́n máa forí balẹ̀ fún ère torí pé ó jẹ́ ère wúrà. Nítorí ọmọ fìyà jẹ wọ́n, ó pọ́n wọn lójú, ó mú ní kí wọ́n lọ dá iná ìléru, kí wọ́n wá dá ní ìlọ́po 7, kí wọ́n dá ní ìlọ́po 7, kí wọ́n kó àwọn ìránṣẹ́ kí wọ́n kó wọn dà sí. Ẹgbẹ́ ọba àwọn ọba ńkọ́, akọ̀mọ́tìkà lẹ́yìn ńkọ́, elétí gbẹ́bẹ̀ gbàròyé ńkọ́, ó ti lọ tẹ́lẹ̀ dè wọ́n níbi inú náà gangan, ó ní ẹ̀kẹ́ni nínú náà ìléru, ó lọ tẹ́lẹ̀ dè wọ́n bẹ́ẹ̀. Àwọn tí wọ́n dá iná yìí wọ́n dá tán, wọ́n ń fìdí sẹ́yìn, ṣùgbọ́n pẹ̀lú pé ọwọ́ agbára Ọlọ́run bẹ níbẹ̀, ó jẹ́ kí wọ́n mọ̀ pé òun ni Ọlọ́run tó ní ẹran ara tiẹ̀ gan. Gbogbo àwọn ìránṣẹ́ tó kọ́kọ́ dá iná ẹ̀ gan, àwọn ní kú ń kọ́kọ́ pa. Gbogbo ọkàn tí ń ro bí ru ayé rẹ, tí ń ro fàsẹ́yìn bá ayé rẹ, tó ń rò pé nígbà tí òun bá lágbára lórí ẹ̀mí rẹ, òun ó pín lórúkọ Jésù, bọ́lọ́run ó ṣe fún ìránṣẹ́ náà nìyẹn. Ọlọ́run máa já àwọn ìránṣẹ́ ìgbà nítorí àìtẹríba wọn. Nígbà wọn ní ìgbàgbọ́ nínú Ọlọ́run tí wọ́n sìn, tí wọ́n sì mọ Ọlọ́run ní Ọlọ́run tí wọ́n pé Ọlọ́run tí mò ń sìn Ọlọ́run tó dára ni. Bàbá tí ìgbẹ́bi fáláre tí ìgbáre fún ẹlẹ́bi tí máa sọ fún kálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọgbà àti òṣùwọ̀n ẹ̀ bá ti rí. Àwọn ìránṣẹ́ yìí wọn ò kọ́ ní tòótọ́, wọ́n ní nìṣó kànáà bẹ́ẹ̀ sẹ́, mú àwọn lọ síbi tó bá fẹ́ mú àwọn lọ, àwọn ò ní forí balẹ̀, àwọn ò sì ní kúnlẹ̀ fún ère rẹ̀. Wọ́n lọ jù wọ́n sínú náà lérù, ṣùgbọ́n ọba àwọn ọba olúwa àwọn olúwa ọba tí máa tẹ́lẹ̀ dé èèyàn, ó ti lọ tẹ́lẹ̀ dè wọ́n. Wọ́n tún padà lọ sọ fún ọba wọn wípé a máa ń wo ojú kan nínú iná yẹn, ojú rẹ̀ dàbí ojú ọba àwọn ọba, ó ní ẹ sá kó wọn dà síbẹ̀. Nígbà tó bá dijọ́ kejì a ó lọ wò wọ́n.
níbi ahọ́n náà yẹn tó gbé lédè àwọn tí wọ́n kọ́ lọ sílẹ̀kùn tí wọ́n láwọn lọ wò wọ́n gan ahọ́n náà tó fà wọ́n mọ́ra ni kí lẹ rò pé Ọlọ́run ò lè ṣe mo lọ́lọ́run ó dojú ti àwọn tó ń lépa ẹ̀mí rẹ kiri lórúkọ Jésù Ọlọ́run yóò dojú ti àwọn tó ń lépa ẹ̀mí rẹ káàkiri àwọn tó ní àfi tó o bá di ẹrú tó o di ọmọ ọ̀dọ̀ àwọn táwọn ń kọ̀ǹtró ayé rẹ nígbà tí wọ́n ní Ọlọ́run lórúkọ Jésù Ọlọ́run yóò dojú tì wọ́n àti iṣẹ́ ọwọ́ wọn Ọlọ́run mọ̀ dojú tì í Ọlọ́run wá jẹ́ kó mọ̀ pé òun ni Ọlọ́run tó ní ẹ̀mí tiẹ̀ gan tá a bá lọ nínú ìwé Dánálì yẹn dáadáa Ọlọ́run jẹ́ kí ọba yẹn kó mọ̀ pé òun ni Ọlọ́run ó jẹ́ kó náà ṣe kíni ihò tó lọ wọ́n sí gan a mọ̀ pé ẹranko ní ń gbé bẹ̀ òwò gan wà wùwà bí ẹranko òun sì sọ di ẹranko wọ́n bá láàfin tòótọ́ ṣùgbọ́n ó jẹ́ kó mọ̀ wípé òun ni Ọlọ́run tó ní ẹ̀mí tiẹ̀ náà kẹ́lẹ́ mọ̀ pé ọjọ́ tó ti pẹ́ ní ìṣíjú ọ̀rọ̀ pé àáfin nǹkan boni lójú wà àwọn tí ń bá lórí àléfà wọ́n ń bá lórí àléfà ní tòótọ́ ṣùgbọ́n ó wà nínú igbó tó ṣe bí ẹranko ẹ jẹ́ ká súnmọ́ Ọlọ́run ohun yẹn tí wọ́n wí pẹ̀lú Ọlọ́run wọn pé àwọn ò ní tẹríba fún ọ kàràn bẹ́ẹ̀ mú àwọn padà sínú nọ́sẹ́ lọ́ọ́ fi àwọn síbẹ̀ lọ́ọ́ dá síbẹ̀ ọ̀run gbàkóso Ọlọ́run jẹ́wọ́ orúkọ rẹ̀ fún àwọn ìránṣẹ́ yìí Ọlọ́run jẹ́wọ́ pé òun ni Ọlọ́run ẹran ara tí a bá wá wò ó tí a bá wo 17 and 18 rẹ̀ a rí ọ̀rọ̀ akin tí àwọn ìránṣẹ́ yẹn tó jáde ọ̀rọ̀ akin jáde láti ẹnu wọn ọ̀rọ̀ akin ó jáde débi wípé wọ́n mọ̀ pé àwọn eléyìí wọ́n ní Ọlọ́run tòótọ́ lórúkọ Jésù a ò ní gbèrè tìjú wọ́n lórúkọ Jésù a ò ní gbèrè tìjú ẹ jẹ́ fi wákàtí àsìkò àwọn ìránṣẹ́ yẹn jáde sáré fi sọ fọ́lọ́run gbogbo ọkàn tí wọn ò lépa rẹ̀ ti lépa ẹ̀mí mi torí àwọn kan ni wọ́n lépa ẹ̀mí àwọn ìránṣẹ́ yẹn torí wọ́n mọ̀ pé tó bá ti lọ sọ fún ọba yẹn yóò ṣe ìdájọ́ burúkú lé wọn lórí ni àwọn tí wọn ò lépa ayé wọn tí wọ́n sì lépa ayé mi wọ́n mọ̀ fẹ́ kí ọba kó fìyà jẹ àwọn ìránṣẹ́ yẹn torí pé wọ́n mọ̀ pé Ọlọ́run ni wọ́n sìn àwọn sì rí àwọn foríbalẹ̀ fún èrè tí wọ́n ní wọ́n ti sọ ohun tí wọ́n gbẹ́ igi lásán wọ́n ti sọ di Ọlọ́run wọ́n foríbalẹ̀ fún wọ́n ní èrè wúrà ni kí ni jẹ́ èrè wúrà kí ni jẹ́ níta bá pè ní èrè ni ṣebí kò lè sọ̀rọ̀ Ọlọ́run tó lè ní kó wá tí ó sì wá ẹ̀bí kan ló lọ fi wọ́n sùn á sọ̀yún fọlọ́run gbogbo ẹ̀mí tó lè lóun fi ẹjọ́ mi sùn fẹ́ni tí ó ṣe ayé mi ní ibi bí wọ́n bá lọ fẹjọ́ wọn sùn ọba ni kò ní mọ̀ páwọn kan wà níbì kan tí wọ́n tẹríba kò ní mọ̀ páwọn kan wà níbì kan tí wọ́n wólẹ̀ ẹ̀mí olùfisùn nìyẹn ẹ já sọ fún Ọlọ́run gbogbo ẹ̀mí olùfisùn ayé mi èmi lágbájá ọmọ lágbájá ẹ̀mí olùfisùn ayé mi tó ń lépa ayé mi ṣùgbọ́n tí wọn ò lépa ayé rẹ̀ Ọlọ́run jẹ́ ayé mi gbà kúrò lọ́wọ́ rẹ̀ gbogbo tó fi ń sapá alẹ́ mi lórí ó yá jí ó dasán gbogbo tó fi ń ṣe ayé mi ní ṣìbálàṣìbolo Ọlọ́run jí ó dasán àwọn ìránṣẹ́ àwọn ojú wọn rí mọ̀mọ́ ó sì rí orí tó a bá wà ní ibẹ̀ nígbà náà ni a mọ̀ pé wọ́n ó ti lù wọ́n dáàbọ̀ bí wọ́n ṣe ń bù wọ́n jẹ wọ́n mọ̀ já wọn léèkan náà wọ́n ó ti lù wọ́n dáàbọ̀ nípasẹ̀ pé ọ̀gbọ́n tẹríba torí ara wọn míì tó jẹ́ pé eye service ni wọ́n tí wọ́n máa ṣẹ̀ṣẹ̀ pé kọ́ba lè rí pé àwọn fìyà jẹ wọ́n wo tẹríba fún èrè bàbá wọn a ní ẹ̀wólẹ̀ ọba sì sọ pé tẹ bá ti ń gbọ́ dùrù tẹ ti ń gbọ́ orin tẹ ti ń gbọ́ ago tẹ ti ń gbọ́ ìlù kí gbogbo yín máa ṣe kíni gbogbo yín máa wólẹ̀ ẹ̀yin ò tẹríba àmọ́ rí àwọn míì tí wọ́n máa ṣe eye service wọ́n ń bẹnu ayé náà gbogbo ẹni tí ń ṣe eye service tó yẹ pé ojú eye service ni máa fi wò mí ṣùgbọ́n ẹ̀jẹ̀ ń bẹ nínú rẹ̀ tó funfun ní kàǹtù síta Ọlọ́run dé ayé mi gbà lọ́wọ́ wọn ní ọ̀sán gangan yìí ọba tó ní wákàtí ọ̀wọ̀ yìí gbogbo ẹ̀mí olùfisùn ayé mi ó yá jẹ́ ayé mi gbà kúrò lọ́wọ́ wọn gbogbo tó fi ń ṣagbára lé mi lórí yẹn ó yá jẹ́ ó dasán ẹ̀mí ọba tó pọ̀ nípa tí wọ́n jẹ́ wọn ó gbèrè ìtìjú Ọlọ́run dé ayé mi gbà kúrò lọ́wọ́ wọn
ohun akin wọn ni tí wọ́n bá ní ohun akin wọn ní 17 to 18 rẹ̀ 3 yẹn náà ni ìkẹtàdínlógún sí ìkejìdínlógún rẹ̀ wọ́n dúró lórí ẹsẹ̀ wọn. Èèyàn mélòó ló lè dúró lórí ẹsẹ̀ rẹ̀ tí ò ní máa ro ti owó àti pé kò sóúnjẹ oúnjẹ ń bo owó èwo. Àkókò tá a wà yí àkókò téèyàn gbọ́dọ̀ súnmọ́ Ọlọ́run ni kọ́lọ́run gan mọ́ọ̀yàn tọ́lọ́run ò bá mọ́ọ̀yàn ní àsìkò tá a wà yí èèyàn gbénu lórúkọ Jésù tèmi àti yín ò ní gbé. Ẹ jẹ́ ká mọ Ọlọ́run, ẹ jẹ́ ká súnmọ́ Ọlọ́run ní ọ̀nà tó gbà lè mọ̀ wá. Ẹ jẹ́ kó máa rí wa ní ìhà rẹ̀ ní gbogbo ìgbà lórúkọ Jésù àwọn onígbèrè tìjú. Ẹ já lọ nínú àdúrà. Aládùúà náà ni wá. Àkókò àdúrà la wà yìí. Wákàtí àdúrà lé ńlá gbọ́dọ̀ máa rìn. A lọ nínú àdúrà yìí 9 ọ̀tọ̀ọ̀tọ̀ la máa gbà. Torí àwọn ìránṣẹ́ yẹn ọkùnrin ni wọ́n. Ìránṣẹ́ tó ń lo agbára lé wọn lórí náà ọkùnrin ni. Inú 9 yẹn náà láti yọ 7 tàwọn obìnrin. Mo á dà pọ̀ kó lè ṣiṣẹ́ fún èmi àti ẹ̀yin. Ẹ já dìde, ẹ já sọ fọ́lọ́run. Ẹ̀mí mímọ́ o, a porúkọ Jésù ní ìgbà 3, a pè ẹ̀mí mímọ́ ní ìgbà kan tó. Gbogbo ẹ̀mí olùfisùn tí wọn ò fi ayé rẹ̀ sun ohunkóhun tó ń fẹjọ́ ayé mi sùn káàkiri tí ń wá ọ̀nà ẹ̀bù lájẹ́ pé wọn ò ní jẹ́ Olúwa gbàgbára lọ́wọ́ rẹ̀. Ọba àwọn ọba gbàgbára lọ́wọ́ rẹ̀, gbogbo tó fi ń sọpá lọ́yá jẹ́ ó dasán, gbàdúrà bẹ́ẹ̀. Ọlọ́run jí ó dasán, bàbá jí ó dasán, má jẹ́ ó lágbára lé mi lórí mọ́. Gbogbo tó fi ń sọpá lé mi lórí ó yá jẹ́ ó gbèrè tìjú. Bàbá jẹ́ ó gbèrè tìjú, ọmọ jẹ́ ó gbèrè tìjú, ẹ̀mí má jẹ́ ó gbèrè tìjú. Ọlọ́run má jẹ́ má fẹ́ ẹ̀mí mi lé fẹ́ àwọn ọ̀tá lọ́wọ́. Àdúrà kejì á lọ tún sọ fún Ọlọ́run. Gbogbo àwọn eye service èèyàn wọn ò rí ọ wọn ò kí ọ dáadáa ṣùgbọ́n bá ti yẹ́yìn padà bá ọ̀tọ̀ ni tí wọ́n sọ. Ó ní ìmọ̀kímọ̀ kò mọ̀ gbọ́dọ̀ jọ, ètekéte kò lè dúró. Ẹnikẹ́ni tó bá dẹrù ọ̀ràn jẹ́ kó forí ara rẹ̀ gbé, torí Olúwa lèmi bá dúró. Ìmọ̀kímọ̀ kò gbọ́dọ̀ jọ lé mi lórí, ètekéte kò gbọ́dọ̀ dúró. Gbogbo ẹnikẹ́ni tó bá dirú ọ̀ràn nítorí ọ̀rọ̀ mi, nítorí ayé mi, jẹ́ kó forí ara wọn gbé. Ó yá máa sọ fún Ọlọ́run ní ìgbà kejì bẹ́ẹ̀. Ìmọ̀kímọ̀ kò gbọ́dọ̀ jọ, ètekéte kò gbọ́dọ̀ dúró. Gbogbo ẹnikẹ́ni tó bá dẹrù ọ̀ràn nítorí èmi lágbájá ọmọ lágbájá, jẹ́ kó forí ara ẹ̀ gbé. Gbogbo àwọn eye service èèyàn tí wọn ò robìrò, tí ń robìrò ayé mi, tí ń fi ibi wá ayé mi káàkiri, Ọlọ́run jẹ́ wọn ó gbèrè tìjú. Bàbá jẹ́ wọn ó gbèrè tìjú, ọmọ jẹ́ wọn ó gbèrè tìjú, ẹ̀mí wọn jẹ́ wọn ó gbèrè tìjú. Ọlọ́run já ayé mi gbà kúrò lọ́wọ́ wọn. Gbogbo ká fojú fẹ́ ni, ká fọkàn fẹ́ ni, ṣùgbọ́n ká máa ro èrò ibi nínú ọkàn wọn sí mi. Olúwa má fi ẹ̀mí mi lé wọn lọ́wọ́. Àdúrà kẹta lọ sọ fún Ọlọ́run. Àwọn kan lọ fẹjọ́ sùn. Bó ṣe ń fẹjọ́ sùn yẹn, a mọ̀ rí ètí ọmọ kó igi o, a mọ̀ rí ètí ọmọ tó pé ẹjẹ́ lọ mú kerosene wá lé tíá, a mọ̀ rí ètí ọmọ ní pẹtrol ní ẹjẹ́ dá nílọ́po nílọ́po. Ìlọ́po tí wọ́n wí ìlọ́po ayọ̀ ló máa ṣẹlẹ̀ sí, torí ìlọ́po ayọ̀ ló fi ṣẹlẹ̀ sí àwọn ìránṣẹ́ mẹ́tẹ̀ẹ̀ta, nítorí pé kí ni ọba àwọn bá ti gún wàdí wọn. Gbogbo bí n bá gbé ẹsẹ̀ mi dé, àdúrà kẹta nìyẹn, gbogbo bí tí n bá gbé ẹsẹ̀ mi dé, Ọlọ́run lọ tẹ́lẹ̀ dè mí níbi tí wọn ò lérò pé o lè dúró dè mí sí, níbi tí rere, ní orúkọ Jésù Olúwa tẹ́lẹ̀ dè mí níbẹ̀. Níbi tí wọn ò lérò pé àwọn èèyàn ibi wọ́n lè wípé báyà wọ́n lè dọ̀nà mi rú, ìwọ Ọlọ́run lọ tẹ́lẹ̀ dè mí níbẹ̀. Gbogbo ọkàn tí wọn ò robìrò, tí wọ́n ń robí lọ ayé mi, tí ń fi bí lọ ayé mi wò, Ọlọ́run gbàgbára lọ́wọ́ wọn, lọ tẹ́lẹ̀ dè mí níbẹ̀. Àdúrà kẹrẹ́ lọ sọ fún Ọlọ́run. Mo mọ̀ pé nínú Bíbélì Ọlọ́run fi polongo àwọn ìránṣẹ́ yẹn ni o, tí mo wo àwọn ìránṣẹ́ yẹn bí Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́. Ẹ̀mí Mímọ́ ọba tó pọ̀ nípa àti agbára. Mo sọ àwọn ìránṣẹ́ yẹn di Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́. Agbára Ẹ̀mí Mímọ́ tó fún ayé mi, ní orúkọ Jésù, ó yá má jẹ́ n gbèrè tìjú. Bàbá má jẹ́ n gbèrè tìjú. Ẹ̀mí Mímọ́ má jẹ́ n gbèrè tìjú. Àwọn yẹn gbẹ́kànlé ọ, wọn ò jogún òfò, má jẹ́ mi náà jogún òfò. Ẹ̀mí ọba tó pọ̀ nípa àti má jẹ́ n jogún òfò. Ọba tó ń gbénú àwọn ọ̀run má jẹ́ n jogún òfò. Bàbá ṣàánú fún mi. Ẹ̀mí Mímọ́ ṣàánú fún mi, má jẹ́ n jogún òfò. Àdúrà karùn-ún wá sáré sọ fún Ọlọ́run. Ẹ̀mí ọba tó ń gbé nínú àwọn ọ̀run, Olúwa já ayé mi gbà lọ́wọ́ afinisùn.
ẹ̀mí afinisùn ó yá já ayé mi gbà kúrò lọ́wọ́ wọn. Gbogbo ẹ̀mí afinisùn tí wọ́n fẹ́ ẹ̀mí èèyàn sùn ẹni tó lè pin ẹ̀mí èèyàn, ọba já ayé mi gbà kúrò lọ́wọ́ wọn. Ẹ̀mí mọ́ já ayé mi gbà kúrò lọ́wọ́ wọn. Àdúrà kẹfà, wàá lọ sáré sọ fún Ọlọ́run, ọba tó pọ̀ nípá àti agbára, mú mi ga ju bí tí wọ́n lérò lọ nínú ayé yìí. Nítorí ìdílé bàbá àti ìyá mi, wọ́n lérò pé wọn ò ní ṣe rere ni. Ọlọ́run májẹ̀mú, mú mi tayọ bí tí wọ́n lérò pé wọn ò ní dé yẹn. Bàbá ṣàánú fún mi, ẹ̀mí mọ́ ṣàánú fún mi. Àdúrà kejì, á lọ sáré tún sọ fún Ọlọ́run, ó ní ibi mo fi ń wù ọ́, ibi mo fi ń wù ọ́, ibi mo fi ń wù ọ́, èṣù kó mọ́ bàbẹ̀ jẹ́. Ibi tí àwọn ìránṣẹ́ yẹn náà fi ń wù Ọlọ́run wà ńbẹ̀ ni. Ibi tí wọ́n fi ń wù Ọlọ́run ó wà ńbẹ̀ ni. Tí wọn ò bá ní ibi tí wọ́n fi ń wù Ọlọ́run ni, Ọlọ́run ò ní lọ tẹ́lẹ̀ dè wọ́n, ọba àwọn ọba ò ní lọ tẹ́lẹ̀ dè wọ́n. Ibi tẹ́mi náà fi ń wù Ọlọ́run lọ tẹ́lẹ̀ dè mí. Ibi mo fi ń wọ èṣù má jẹ́ ó babẹ̀ jẹ́. Ọlọ́run májẹ̀mú bí mo fi ń wọ èṣù má jẹ́ ó bàjẹ́ mọ́ mi lára. Ohun kan mo fi ń wù ọ́, má jẹ́ ó bàjẹ́ mọ́ mi lára. Àdúrà kẹjọ, á sáré lọ sọ fún Ọlọ́run, Ọlọ́run májẹ̀mú, Olúwa gbé orí mi sókè, bàbá gbé ọwọ́ mi sókè ní kánmọ́nkíá. Olúwa ràn mí lọ́wọ́, bàbá ràn mí lọ́wọ́, alágbàwí ẹ̀dá ràn mí lọ́wọ́. Àdúrà kẹsàn-án, wá lọ sáré sọ fún Ọlọ́run, ẹ̀mí ọba tó ń gbé nínú àwọn ọ̀run, Olúwa tún ayé mi ṣe. Torí Ọlọ́run tún ayé àwọn ìránṣẹ́ yẹn ṣe ni wọ́n fi wà níbi tí wọ́n wà. Tí wọn bá tọ́ bá pẹ́ Ọlọ́run ò tún ayé wọn ṣe ni wọ́n ṣe sọ wọ́n sínú iná yẹn ó dò wọn. Ṣùgbọ́n Ọlọ́run tún ayé wọn ṣe, ó jẹ́ kí ìránṣẹ́ yẹn kó mọ rírì Ọlọ́run, wípé Ọlọ́run òun lòún bẹ lẹ́yìn wọn. Olúwa má fi mí sílẹ̀, má fàyè mi sílẹ̀. Àdúrà mẹ́sẹ̀ẹ̀sán nìyẹn. Ẹ jẹ́ á súnmọ́ Ọlọ́run, ẹ jẹ́ á mọ Ọlọ́run tá à ń sìn. Ohùn Olúwa àti wákàtí àdúrà ní orúkọ Jésù kò ní fi ayé wa sílẹ̀. Ẹ jẹ́ ká mọ Ọlọ́run tá à ń sìn ní kánmọ́nkíá. Bàbá ó yá kó gbàgbára lọ́wọ́ gbogbo Sátánì àtàwọn ọmọ ogun ẹ̀. Á wà lọ sọ fún Ọlọ́run ní wákàtí, tó bá yẹ pé lóòtítọ́ àti òdodo lọ́lọ́run pè mí, á lọ sọ fún Ọlọ́run, ẹ̀mí mímọ́ o, àlá ibi ìran ibi tí ayé fi ń han ayé mi yẹn, ojú kan ló ń wò mí, ojú tó ń wò mí lọ́wọ́, àlá tó ń lá lẹ́nujọ́ mẹ́ta kò yí ọ, wọ́gbọ́n ò mọ ìtumọ̀ rẹ̀. Ìmọ̀ ni o, ète ni o, lórúkọ Jésù, ọba tó sọ ibi dire, òun ló sọ ibi dire, ọba tó sọ mára dolómi dídùn o. Mo ní gbogbo mára ìbànújẹ́ àlá tí wọ́n fi ń ha ayé rẹ̀ yẹn, lórúkọ Jésù yóò padà di adùn ni. Gbogbo májẹ̀mú ibi tí wọ́n rò pé ibi ni àwọn fi àlá fi ṣe ìran fún ọ, lórúkọ Jésù Olúwa yóò yí padà, yóò sọ di májẹ̀mú ayọ̀ ni. Ojú tó ń wò mí tó sì ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ yìí, gbogbo pósí ikú tí ayé fi ń han ayé rẹ̀ yẹn, lórúkọ Jésù Olúwa fọ́ dànù. Pósí ikú yẹn kò jẹ́ ìpín rẹ̀. Bàbá yóò fọ́ pósí ikú, yóò sì finá sí i. Ọlọ́run májẹ̀mú yóò fọ́ pósí ikú, yóò finá sí i. Lórí ọ̀rọ̀ iṣẹ́ rẹ, agbẹ́lẹ́sẹ̀ ń bẹ́ẹ̀ àwọn tó lépa ń bẹ́ẹ̀ tí wọ́n ń lépa ẹ̀mí rẹ láti gba iṣẹ́ rẹ, gbogbo ọkàn tó ń lépa rẹ kiri, tó lóun ó gbóúnjẹ rẹ lẹ́nu rẹ tó ń jẹun gangan, tó nídìí oúnjẹ tó ń jẹ lòun ó fi dọ̀ ọ́ láàmú, lórúkọ Jésù Olúwa yóò gbàgbára lọ́wọ́ ẹ̀. Ọba àwọn ọba yóò gbàgbára lọ́wọ́ rẹ̀. Akọ̀mọ́tìkálẹ̀ yóò gbàgbára lọ́wọ́ rẹ̀. Elétí gbẹ́bẹ̀gbàdọ̀ yóò gbàgbára lọ́wọ́ rẹ̀. O ò tún fi páìpù, o ò tún fi rọ́bà tọ̀ mọ́. Lórúkọ Jésù, gbogbo ìdààmú tí ayé tí wọ́n ń gbé kiri, tí wọ́n máa ń gbé sí èèyàn lára pé ni yóò máa fi ṣe ẹ̀mí, lórúkọ Jésù ìdè yẹn kó bẹ̀rẹ̀ sí já, ìdè yẹn kó já lónìí. Ìdè tí wọ́n fi dì ọ́n pé kó máa gbọ́n ọ lówó dànù, kó di àgbàná sínú ayé rẹ̀, ìdè yẹn kó já, ó yá máa já, Olúwa já, Olúwa já, Olúwa já, Olúwa já. Gbogbo ìdèkídè, gbogbo ogunkógun, gbogbo àgbànákágbàná tí ayé gbé sí ọ lọ́wọ́ yẹn, lórúkọ Jésù ò tún rí mọ́. Gbogbo ìpinnu Sátánì àtàwọn ọmọ ogun ẹ̀ tí wọ́n fi ń bá ìrìn àjò rẹ, ogun àmúbọ́,
náwó fún wọn ọba tí náwó fún wọn wọ́n tún fi ọlẹ̀ wọ́n sọ di bọ́ọ̀lù wọn ń gbọ́ káàkiri lórúkọ Jésù òtún má mú bọ́mọ́ ó yá gba èrè tiẹ̀ ó yá gba ògo rẹ Olúwa gba ògo rẹ padà fún ọ Ọlọ́run yóò gba ògo rẹ lé ọ lọ́wọ́ ọba àwọn ọba yóò gba ògo rẹ lé ọ lọ́wọ́ gbogbo àmì mọ́ṣẹ́ rere tó bá débi kan tó yẹ pé ọwọ́ àmì yóò sá ti hàn báyìí tó bá ní wọ́n ṣe ọlọ́rẹ wọ́n máa ní ẹ tó padà wájà rẹ lórúkọ Jésù ìpín yẹn ti bàjẹ́ lónìí gbogbo ìpín tó fi àmì búburú sínú ayé rẹ tó ń fetí gbọ́ ìlérí ṣùgbọ́n tí ò di múmúṣẹ tó ń fetí gbọ́ ayọ̀ ṣùgbọ́n tí ò di múmúṣẹ tí wọ́n máa sọ fún ọ lọ́dọọdún lóṣooṣù pé àníṣẹ́ ọdún ìlọ́dún rẹ lórúkọ Jésù gbogbo ìpinnu Sátánì tó ń bá ìrìn àjò rẹ yìí yẹn tó ń fetí gbọ́ ire ayọ̀ tó yẹ pé kì í tẹ̀ ọ́ lọ́wọ́ lórúkọ Jésù ọ̀yá ìdè yẹn kó já lónìí ìdè yẹn yóò já lónìí ọmọ rẹ lórúkọ Jésù ọ̀yá gbọ́ ọmọ rẹ máa fọwọ́ kan inú rẹ yẹn pé ìwọ inú mi ò gbọdọ̀ jẹ́ ajere ìwọ inú mi ò gbọdọ̀ di ajere ní igbó mi dúró ìwọ inú tèmi ò gbọdọ̀ di ajere mo gbọdọ̀ lóyún mo gbọdọ̀ bímọ mo gbọdọ̀ rí ìhà ara mi èmi náà fẹ́ rí àgọ́ ara mi gbogbo àmì tí ìjóbìnrin ó lóyún tí ń bẹ nínú ara rẹ yẹn ìjú ni wọ́n gbé síbẹ̀ ni gbogbo ohun tí wọ́n fi mọ́nítọ̀ rẹ̀ ni pé tó bá tó ti dúró wọ́n tún gbà báyìí lórúkọ Jésù kò tún jẹ́ ìpín rẹ mọ́ ọyá ọlẹ́ yìí kò sọ nínú rẹ ọlẹ́ yìí yóò sọ nínú rẹ ọlẹ́ yìí yóò sọ nínú rẹ inú rẹ yóò yẹ fóyún inú rẹ yóò yẹ fọmọ ọmọ lérí ló sì padà bí o wàhálà ọmọ májẹ̀mú ayọ̀ ló padà bí ọmọ tí ó mọ ògo Ọlọ́run ló padà bí ó yá gba ọmọ tiẹ̀ lórúkọ Jésù gba ọmọ rẹ lórúkọ Ọlọ́run alààyè ó yá gba ọmọ rẹ ó ṣẹṣẹ ò lákòjọ ogun ni ogun yẹn lórúkọ Jésù ò tún gbúrò rẹ mọ́ kí lógun àgbàná tó yẹ pé ọmọ gbowó ò ní wọn bó ṣe ná ó fetí gbọ́ ayọ̀ kò tẹ́ ọ lọ lórúkọ Jésù ìpín yẹn kò jẹ́ tiẹ̀ mọ́ ó yá àkójọ kó bẹ̀rẹ̀ sí jẹ́ tiẹ̀ gbogbo ogun tí ń fa owó ká lọ́wọ́ rẹ yẹn lórúkọ Jésù ó yá máa bàjẹ́ gbogbo ogun tó gbowó tó ní wọn bó ṣe tán ní orúkọ Jésù ó yá máa bàjẹ́ gbogbo ẹ̀tàn tó ń gbowó lọ́wọ́ rẹ ní orúkọ Jésù ó yá kó gbé ìwó gbogbo ẹ̀tàn tí máa ba owó jẹ́ lọ́wọ́ rẹ ní orúkọ Jésù ò tún gbúrò rẹ̀ mọ́ iṣẹ́ rẹ wọ́n fi ń dọ̀ láàmú ẹnìkan lérí sí ọ ọwá òun lòun lágbára níbi tí ó ní Ọlọ́run ó yá di orí rẹ mú ó ní ìbọ̀dé ọ̀dá kò mọ̀ dá fọ́mọ Ọlọ́run Jésù orí mi máa gbà ẹlẹ́dá mi máa gbà ìbọ̀dé ọ̀dá o gbá orí rẹ mú orí mi ò ó yá gbọ́rọ̀ Olúwa ní ọ̀sán yìí orí mi ò gbọ́dọ̀ gba àbọ̀dé fún mi mọ́ gbogbo àbọ̀dé mọ́ ṣe rere yẹn gbogbo ẹ̀mí tí máa mọ́ ní tògo rẹ ìwọ orí mi ó yá kọ̀lé ọ̀sán yìí ó yá máa fọ́ọ̀kàn Olúwa o gbogbo ẹ̀mí tí máa mọ́ ní tògo mi gbogbo ẹ̀mí tó máa ń wọ ògo ayé mi káàkiri orí mi ò gbọ́dọ̀ gbàbọ̀dé fún mi mọ́ orí mi gbé ere kò mí ni wọ́n gbàbọ̀dé fún mi mọ́ ẹlẹ́dàá mi ṣàánú mi ẹlẹ́dàá mi ṣàánú mi ọba àwọn ọba ṣàánú fún mi orí mi ò gbọ́dọ̀ gbàbọ̀dé ibi lórí ọ̀rọ̀ ọmọ rẹ wọ́n ní òní jẹ́yàn irọ́ ni wọ́n pa wàá sọ fún Ọlọ́run ọmọ yẹn o ní tí wọ́n fi ń ṣe wọ́n dà láàmú torí ògo rẹ̀ ní o sọ fún Ọlọ́run mú fọ́tò rẹ̀ jáde sọ fún Ọlọ́run pé orí rẹ̀ bó ṣe pé Ọlọ́run ẹlẹ́dàá ọmọ mi tí wọ́n fi ń dààmú mi lọ́wọ́lọ́wọ́ yìí Ọlọ́run tún ìpín rẹ̀ ṣe ó ní bí ìpín rẹ̀ bá burú bàbá sọ́dayọ̀ fún un Ọlọ́run má jẹ̀mú ó mọ̀gbà tó kú dúró sí ọ lára ìgbò tó lé iná tó mọ̀ pé olóyún ìgbò tó bí lo tó mọ̀ pé ọmọ báyìí ni Ọlọ́run má jẹ̀mú yí ìpinnu búburú kúrò nú ayé ọmọ mi ọba àwọn ọba yí ìpinnu búburú kúrò nú ayé jáwọn ọmọ tèmi ọ jẹ́ èèyàn ọmọ tí wọ́n fẹ́ fi ṣèdààmú fún mi yìí tó fẹ́ fi ṣe pé kí n mọ náwó lé lórí yìí ọlọ́mọ alágbára ni máa ń yọ̀lẹ́ irọ́ ni ọmọ alágbára tèmi ò gbọ́dọ̀ yọ̀lẹ́ ọmọ alágbára mi ò gbọ́dọ̀ yọ̀lẹ́ ayé ti mọ̀ ọ́ mọ́ mi Ọlọ́run gbà mí má jẹ́ kọ́mọ mi di wàhálà fún mi Ọlọ́run ṣàánú fún mi ọmọ mi ò gbọ́dọ̀ di wàhálà fún mi ó yá tún ẹlẹ́dàá rẹ̀ ṣe gbogbo ẹ̀mí mọ́ṣẹ́ rere tí wọ́n fi ń bá ayé rẹ̀ fínra yẹn gbogbo ẹ̀mí mọ́ṣẹ́ rere tí wọ́n fi ń mọ́nítọ̀ ògo rẹ̀ yẹn Ọlọ́run má jẹ̀mú ó yá já ògo rẹ̀ lé lọ́wọ́ lónìí ó yá gbogbo bí wọ́n bá fi ìṣẹ̀dá rẹ̀ pamọ́ sí nínú omi nínú gini ìṣẹ̀dá ẹlòmíì yóò wà ní ìlú Haúsá
yóò sì máa ṣẹ́ ní ìlú Èkó nítorí bí wọ́n lọ mú lọ kọ́mọ̀ bá súnmọ́ra wọn kára wọn. Ọlọ́run la iná kọjá gbogbo ibi tó bá rí ìṣẹ̀dá ọmọ mi mọ́ pé kó máa dààmú kó máa pọ́n mi lówó lọ. Ọlọ́run má jẹ̀mú o, ó yá fi iná la ibẹ̀ kọjá, bóyá nú omi ni là kọjá, bóyá nú iná ni là kọjá, bóyá nú omi ni là kọjá, bóyá nú igi ni là kọjá, bóyá nú ilẹ̀ ni là kọjá. Àárọ̀ ọ̀rọ̀ ó yá sanwó ọbẹ̀ lọ. Bàbá mú ògo ọmọ mi jáde, ó yá fi ògo rẹ̀ lé lọ́wọ́. Ìpín rẹ̀ kò gbọ́dọ̀ jẹ́ ìpín búburú mọ́. Tá a bá rí agbára kágbára tó náà tí ara obìnrin jáde, èmi ò fẹ́ mọ̀ bó ṣe bí. Ọ̀nà méjì ló máa ń gbà wálé ayé, bí ọba lè bí fún rẹ̀ wọn sì gbé jáde. Gbogbo ẹnikẹ́ni ní wákàtí ọ̀wọ̀ yìí, Ọlọ́run tó ní wákàtí tó jẹ́ kí ìmọ́lẹ̀ kó wà, kí ìmọ́lẹ̀ sí wà. Gbogbo bí wọ́n lè rí ògo ìṣẹ̀dá ayé àwọn ọmọ mi mọ́, sọ bẹ́ẹ̀ fún. Gbogbo bí wọ́n lè rí ìṣẹ̀dá ògo ọmọ yẹn mọ́, Olúwa lọ wú jáde, fi ògo rẹ̀ lé lọ́wọ́, jẹ́ kí ó rí ògo rẹ̀ lò ní àkókò. Ó yá tún ìpín rẹ̀ ṣe lórí ọ̀rọ̀ ọkọ rẹ̀. Ó tún ti fẹ́ lọ, níbo ní lọ, ó tún ti lójú ń ta. Ọlọ́run ló lọ́kàn ọbọ lónìí ti ìjòyè. Ọlọ́run gbàkóso ọkàn ọkọ mi lé mi lọ́wọ́. Ọkọ mi ò gbọ́dọ̀ di ti ẹlòmíì. Gbogbo àwọn olójú méjì mẹ́ta tí wọ́n bẹ́ta, ọ̀kan ṣoṣo ní obìnrin lọ́wọ́ ọkọ rẹ̀. Ọlọ́run gbọ́ ọkọ mi lé mi lọ́wọ́, sọ bẹ́ẹ̀ fọlọ́run. Òun ló ní ọkàn ọba, òun ló ní ti ìjòyè. Gbogbo ọkàn egungun àyà rẹ̀ yẹn Ọlọ́run sọdẹran, lọ́ọ́ fàwòrán mi sígbà àyà rẹ̀. Ọlọ́run bá ń dá padà wálé. Ọmọ tá a jọ bí jẹ́ àjọ tọ́, ó yá gbọ́ ọkàn ọkọ mi padà wá sílé. Àwọn gbọ́mọgbọ́mọ nù, gbọ́mọgbọ́mọ ayé là pè wọ́n, má jẹ́ wọ́n gbọ́kọ mi mọ́ mi lọ́wọ́. Iṣẹ́ tá a jọ dálẹ̀ yìí àwa lájọ ṣe, lájọ yanjú rẹ̀. Ó rí nǹkan kan mú bọ̀, ó rí nǹkan mú bọ̀ lórúkọ Jésù. Mo lórí nǹkan rẹ̀ mú bọ̀. Níbi tó wà yẹn wà rí nǹkan rẹ̀ mú bọ̀. Gbogbo ẹ̀mí tí máa ń ní tèèyàn láti ìdílé lọ síbi téèyàn bá ti ń lọ wá jíjẹ àti mímu, wo ò ní ráì lórí ìṣẹ̀dá rẹ̀ mọ́. Ó rí nǹkan rẹ̀ mú bọ̀ o, ó sì rí nǹkan rẹ̀ mú tó fi jó báyìí. Lórúkọ Jésù àgbà náà ò ní wọ iṣẹ́ rẹ̀ mọ́. Mo lórúkọ Jésù àgbà náà ò tún wọ ayé rẹ̀ mọ́. Wàhálà ìdààmú bí tí wù kó kéré mọ́ ní orúkọ Jésù ò ní mọ̀ mọ́. Lẹ́tà ibi ayé ò ní fi ránṣẹ́ sí ọ. Sórí lẹ́tà tí èṣù ń kọ yẹn kò ní jẹ́ ìpín rẹ̀. Mo pa aláṣẹ ni, torí ọmọ aláṣẹ ni mo jẹ́. Mo bú jáde nínú ẹ̀jẹ̀ Jésù ni. Mo dúró lórí àpáta ayérayé. Torí Ọlọ́run tí ń bá yàn ṣe ń bẹ nínú ayé mi, ní orúkọ Jésù kò ní fi ayé tiẹ̀ náà sílẹ̀. Wàá sọ fún Ọlọ́run, orí mi gbà mí, ẹlẹ́dàá mi gbà mí. Níbi wọ́n ti ń ṣe rere, Olúwa jẹ́ kẹ́mi náà ní ìpín bẹ́ẹ̀. Gbogbo àwọn ẹgbẹ́ rẹ ti bímọ, wọ́n ti wọlé ọkọ, wọ́n náà ò ní tiẹ̀. Àmì ni, àmì yẹn lónìí náà ni ó jà kúrò. Ìdè mi já, ìdè mi já, ìdè mi já. Wí bẹ́ẹ̀ ní ìgbà mẹ́ta. Á pé mo lọ́kàn rẹ yóò balẹ̀, ògo rẹ yóò tàn, ìràwọ̀ rẹ yóò búyọ. Mo ní ìràwọ̀ rẹ yóò búyọ torí ó fò fáyọ̀. Lọ́dún yìí ìràwọ̀ rẹ yóò búyọ, ó sì fò fún ayọ̀. Ohun tó yẹ ayé rẹ, ọ̀tọ̀ ò ní fi pọ́n ọ lójú, èṣù ò ní fi pọ́n ọ lójú, ìkà ò ní fi pọ́n ọ lójú. Lórúkọ Jésù ó rí ògo rẹ lò. Mo ní ó rí ògo rẹ lò. Àwọn àmúlọlé èyí tí àmọ́ lò, àmúlọlé tá àmọ́ lò. A lọ sínú ìwé Ẹ́sáyà 40, Ẹ́sáyà 40:31. Ẹ jẹ́ ká máa kà ká tó jáde lọ sí ibi iṣẹ́ wa. Ẹ́sáyà 40:31 ká máa kà ká tó lọ sí ibi iṣẹ́ wa. Lórúkọ Jésù ọ̀rọ̀ mẹ́ta ló jẹ́ èdìdì níbẹ̀. Lórúkọ Jésù yóò sì bá wa lára mu. Ẹ jẹ́ ká mú omi wa bá a ṣe máa mu. Ẹ jẹ́ ká mú omi wa. Ṣáà ti mú omi wa. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run, tẹ́ omi yẹn sí ọwọ́ rẹ tàbí kó gbé jókòó sí ọwọ́ rẹ. Orúkọ Jésù, agbára gíga Jésù, agbára ńlá ti Jésù. Omi rèé ní orúkọ Jésù, ó yá wọnú rẹ̀. Ọba tó ró omi ní agbára, ó yá ró omi ní agbára. Ní wákàtí wà ní orúkọ Jésù, èso ayọ̀ jẹ́ kó so fún mi nínú omi yìí. Ọba àwọn ọba, ìwọ tó fẹ́ lóyún, ìwọ múnú ẹ̀. Ìwọ tí wọ́n ń dààmú níbi iṣẹ́, ìwọ múnú rẹ̀.
ìwọ tó ń wá ọkọ ìwọ fi wẹ orí rẹ lórúkọ Jésù ọlẹ̀ ayọ̀ yóò sọ nínú rẹ. ó wàá sọ fún Ọlọ́run ọba tó sọ Mara di dídùn nínú omi nílùú Ísírẹ́lì ní ọ̀wọ́n ni Mara tó bá wù kó wà ní àyíká omi ó yá sọ di dídùn ní wákàtí ọ̀wẹ́. Ọlọ́run má jẹ̀mú ó yá sọ mi di agbára. ọlẹ̀ ayọ̀ kó sọ nínú rẹ. ìwọ tó ń wọ ọmọ ọlẹ̀ ayọ̀ yóò sọ nínú rẹ. ìwọ tó ń wọ ọkọ bó ṣe fi ń fọ orí rẹ lórúkọ Jésù ọkọ rere lónìí. ìwọ tó jẹ́ pé ọmọ ń dààmú rẹ ó yá fi fọ bó ṣe ń fọ yìí wọ́n máa sọ pé lórúkọ ọmọ mi lágbájá mọ́ fọ yìí ọba àfọn sí i. Ọlọ́run bí mo ṣe ń fọ mi sórí mi lórí ọ̀rọ̀ ọmọ mi lágbájá ni mo fẹ́ kórìí rẹ̀ kó bẹ̀rẹ̀ sí gbọ́ ọ̀tún lórúkọ Jésù omi yóò di omi agbára. gbogbo ohun tá a bá kọjú rẹ̀ sí lórúkọ Jésù yóò rí bẹ́ẹ̀. ibi iṣẹ́ rẹ ni ó yá fi wọ́n lẹ́ẹ̀bẹ̀. ẹ̀ṣẹ̀ bí mọ́jọ́ ó ya ibi iṣẹ́ mi o. iná ara iná ẹ̀mí mọ́jọ́ ó jó ibi iṣẹ́ mi. ó lé arólẹ̀ mọ́jọ́ ó jà mí ibi iṣẹ́ mi. ó yá tún ibi iṣẹ́ mi ṣe. owó ńláńlá ó yá bá ń pèsè ẹ̀ ṣọ́ọ̀bù mi. àsìkí ńláńlá ó yá rọ̀jò ẹ̀ sí ṣọ́ọ̀bù mi. ògo ńlá ògo tuntun káàkiri àgbáláyé gbogbo ọkàn tó bá ti ń tẹ̀bẹ̀ ibi iṣẹ́ mi yẹn tí wọ́n tún fi ń tẹ ìlú mìíràn ní orúkọ Jésù gbogbo bí wọ́n bá fi tẹ̀dé ní kógo mi kó tàn dé. gbogbo bí wọ́n bá fojú wọn rí láyé ní kí ògo mi kó ṣe kí ni kí wọ́n fojú rí ògo tèmi náà. ó yá fi wọ́n ṣọ́ọ̀bù rẹ orúkọ Jésù agbára ńlá Jésù Ọlọ́run má jẹ̀mú àti ṣiṣẹ́ tómi lónìí ní orúkọ Jésù kó wọnú ẹ̀ lọ. tẹ́ bá ti fi ń dojúkọ ohunkóhun tẹ́ fi dojúkọ lórúkọ Jésù àṣẹ ọ̀run kó bàlẹ̀. mo fi adé orí mi mo fi gbàdúrà pé lórúkọ Jésù àṣẹ ọ̀run yóò bàlẹ̀ omi yóò sì sọdọ̀ omi agbára. mo fi ìpè àti ìtẹ̀dó àti adé orí mi mo fi gbàdúrà sínú omi yẹn pé lórúkọ Jésù omi yóò di omi ńlá ni tó jẹ́ pé a ó lè ṣọpẹ́ ńlá lórí ẹ̀. bẹ́ẹ̀ ni yóò rí ọkàn wa yóò balẹ̀ a yìn Ọlọ́run Jésù Olúwa wa àmín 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 lórúkọ Jésù. ní ẹ̀kan sí i a dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ ìbílẹ̀ rédíò tó wà ní UK a dúpẹ́ lọ́wọ́ olùdarí àti àwọn ìgbìmọ̀ wọn lórí iléeṣẹ́ yẹn lórúkọ Jésù wọn ò ní gbèrè tìjú níbẹ̀. wọ́n ń ṣe yìí fún Ọlọ́run ní orúkọ Jésù ohun tó tún yẹ wọ́n ya ayé wọn Ọlọ́run mọ̀ o lórúkọ Jésù Olúwa yóò ṣe tí ń láṣẹ pé tá a bá ní yóò ṣe mẹ́ta ló fẹ́ ṣe yòókù yóò ṣe láṣẹ pé ni oníṣẹ́ rẹ̀ kì í sì fẹ́ kíṣẹ́ òun bàjẹ́ lórúkọ Jésù iléeṣẹ́ náà ò ní bàjẹ́ inú ò ní jó ó lé aró lé ẹ̀mí ò sì ní jà wọ́n lórúkọ Jésù Olúwa yóò di iléeṣẹ́ náà mú iléeṣẹ́ wọn ní ìlú Nàìjíríà bí làwa ti ń sọ̀rọ̀ lórúkọ Jésù Olúwa yóò di àwa náà mú àwa láti ilé iṣẹ́ ìsìn wa the Kérúbù and Séráfù Church ìjọ Ìṣẹ́gun ní tèmi ilé àánú lórúkọ Jésù Olúwa yóò fàánú gbà wá yóò fàánú bẹ̀ ayé wa wò Olúwa kò ní fi wá sílẹ̀. tẹlifóònù nọ́mbà wa 080 98 09 30 81. a wà lọ nínú àdúrà ìparí báyìí. mo fẹ́ kẹ́ jẹ́ ká béèrè ohun mẹ́ta kan ẹ̀yin ẹ béèrè kẹ́lẹ́kẹ́lẹ́ ọkàn yín. Ọlọ́run ohun tí mo fẹ́ rè kí ọdún ìkó tó parí ẹ̀yin ẹ béèrè kẹ́lẹ́kẹ́lẹ́ ọkàn yín. torí àdúrà yẹn méje ni màá nà lẹ́sẹsẹ ṣùgbọ́n kẹ́lẹ́kẹ́lẹ́ ọkàn lélẹ̀ ìwọ béèrè ohun mẹ́ta lọ́wọ́ Ọlọ́run pé kọ́dún ìkó tó parí ohun tí mo fẹ́ kó ṣe rè kémi kàn fi àṣẹ sí gẹ́gẹ́ bí ọmọ aláṣẹ gẹ́gẹ́ bí ìpè àti ìríjú èmi ó kàn bẹ fi àṣẹ sí ni máa sọ fọ́lọ́run ìkíní àti kejì kẹta sọ fún Ọlọ́run Olúwa yóò fàṣẹ dán ọ lóhùn. ó béèrè kẹ́lẹ́kẹ́lẹ́ ọkàn rẹ mi ò rí ṣùgbọ́n Ọlọ́run mọ ọkàn rẹ ó sì mọ tó yẹ ayé ẹ ní orúkọ Jésù gbogbo ohun tó béèrè àṣẹ ọ̀run yóò bà lé ní orúkọ Jésù àṣẹ ọ̀run yóò sì gùn Ọlọ́run májẹ̀mú yóò fi àṣẹ dán ọ lóhùn Ọlọ́run ìpè àti adé orí mi ní orúkọ Jésù yóò fi àṣẹ dán ọ lóhùn. ìkejì rèé ẹ jẹ́ sọ fọ́lọ́run Olúwa ibi tó wù mí tí mo fẹ́ dé nínú ayé mi. ẹlòmíràn yóò mọ̀ wò pé òun fẹ́ lọ Jerúsálẹ́mù àwa ìtì lọ àti dé ṣùgbọ́n èmi náà fẹ́ lọ nínú ọdún yìí ìwọ sọ mo fẹ́ lọ Jerúsálẹ́mù lọ́dún yìí ọ̀nà tó gbà lérò lọ́lọ́run ó gbà ràn ọ́ lọ́wọ́ ọ̀nà tó gbà lérò lọ́lọ́run ó gbà ọ̀yà ọ́ lẹ́nu. inú lélẹ̀ mi wà tí wọ́n ti pè mí wípé wọ́n lọ Ọlọ́run yà èmi náà lẹ́nu débẹ̀ sọ fọ́lọ́run pé kó yà ọ́ lẹ́nu débẹ̀ Ọlọ́run yà mí lẹ́nu èmi náà fẹ́ dé ìlú Jerúsálẹ́mù kì í ṣe bí onígbàgbọ́ gbọ́dọ̀ má dé
ìlú èbó ló fẹ́ lọ ẹ sọ fọ́lọ́run, ilé ló fẹ́ kọ́ sọ fún Ọlọ́run ìyẹn tó fẹ́ ṣe yẹn gangan kọ́dún yìí tó parí ìwọ sọ fọ́lọ́run, àṣẹ ọ̀run ìbàlẹ̀ yóò rí fún ọ bó ṣe ń béèrè, bó ṣe bí yẹn gẹ́lẹ́gẹ́lẹ́ yóò rí bẹ́ẹ̀ lórúkọ Jésù. ò sì ní gbèrè tìjú lórí àdúrà tó béèrè yẹn. ìkẹta rèé, ogun tí máa ń mọ́nítọ̀ ìrìn àjò ayé èèyàn tó yẹ pé èèyàn máa fetí gbọ́ ìlérí kìdí múmú ṣẹ, òpin rẹ̀ dé lọ́dún yìí o. Ọlọ́run mú òpin rẹ̀ dé bá o, òpin rẹ̀ jẹ́ kó dé bá ogun tí máa ń mọ́nítọ̀ ayé èèyàn. mo gbọ́dọ̀ mọ́nítọ̀ ayé mi mọ́, ó yá sọ fọ́lọ́run wọ́n jẹ́ wọ́n mọ́nítọ̀ ayé mi mọ́, ní tí mo fi ń wù ọ́ tó o sì fi dá mi sí tó jẹun wà láàyè. Ọlọ́run májẹ̀mú wọ́n jẹ́ wọ́n mọ́nítọ̀ ayé mi mọ́, ó yá ṣàánú fún mi, ṣàánú fún mi, ṣàánú fún mi lórúkọ Olúwa yóò ṣàánú fún ọ. wọn ò ní mọ́nítọ̀ rẹ, wọn ò ní rí ọmọ. gbogbo mọ́nítọ̀ tí wọ́n máa fi mọ́nítọ̀ ayé èèyàn tí wọ́n máa fi tọ́sílẹ̀tì nígbà ògo bá ti fẹ́ẹ̀ dé tí wọ́n ti fi tọ́sílẹ̀tì ibi tí wọ́n rí lórúkọ tí wọn ò ní rí mọ́. ògo tuntun tọ́lọ̀ ń fi lé ọ lọ́wọ́ yẹn wọn ò ní rí, wọn ò sì ní jàgbà. ó lò pẹ́ ohun tó fẹ́ ṣe tí wọ́n máa ń yẹ kò tún yẹ mọ́. bọ́n bá ti rí wọ́n tún irọ́ ni lórúkọ Jésù kò tún yẹ mọ́. àdúrà kẹrin wàá lọ sọ fọ́lọ́run, ológun mánéjìmẹ́ǹtì ilé ayé ìfẹ́nú ayé mi mọ́, ọdún mánéjìmẹ́ǹtì ti tó gẹ́. Ọlọ́run má jẹ́ mọ́ mánéjìmẹ́ǹtì ayé mi mọ́. àìmọye àwọn ọmọ kéékèèké ni wọ́n ra mọ́tò wọn fi pírẹsẹ́ǹtì ayé wọn. Ọlọ́run ṣògo tuntun fún mi náà nínú ọdún yìí, má jẹ́ mánéjìmẹ́ǹtì ayé mi mọ́. Ọlọ́run jẹ́ ìrówó náà jẹ́ ìrásì kìlò. bí ò ṣe dáa tí wọ́n sọ pé gbogbo òlú ọ̀dá tí gbogbo ẹ̀ ṣe kókó àwọn tí ń ṣe dáadáa ń bẹ̀ ń ṣe dáadáa. Ọlọ́run jẹ́ mi náà ò ṣe rere, jẹ́ ìyàre, jẹ́ èrè ọtọ́ sí mi. àdúrà karùn-ún wà lọ sọ fún Ọlọ́run, Ọlọ́run má jẹ̀mú, Olúwa o fún ohun tuntun tí wọn ò lérò ní ìdílé bàbá mi àti ìyá mi fi sínú ayé mi lọ́dún yìí. ọmọ kó ṣe pàtàkì, ó ṣe pàtàkì ohun tuntun tí wọn ò lérò, torí ẹlòmíì wọn ti mọ̀ pé ṣe bí ẹ mọ̀ wọ́rí ọba ti dé náà kò sí náà ni yóò tún wí, yóò tún máa béèrè pé tó dáwọ́ jọ fún mi. irọ́ ni lórúkọ Jésù wọn ò tó dáwọ́ jọ fún ọmọ, lórúkọ Jésù wọn ò ní dáwọ́ jọ fún ọmọ. owó ibi, owó wàhálà, owó ẹkún wọn ò ní dá fún ọmọ. gbogbo lẹ́tà ibi wọn ò ní fi kàn ọ́ lọ́mọ. àdúrà kẹfà ó lọ sọ fún Ọlọ́run, Ọlọ́run májẹ̀mú ńlá o wàá gbàdúrà eléyìí ni torí méjì tó kù yìí a gbọ́dọ̀ jọ gbà ni. ẹ̀mí mọ́ ọba tó pọ̀ nípa wàá porúkọ Jésù nígbà mẹ́ta ẹ̀mí mọ́ nígbà kan tó. Ọlọ́run májẹ̀mú gbogbo ogun tí wọ́n máa fi gbowó lọ́wọ́ mi àbí ogun téèyàn máa gbọ́ tí máa sọ fóun kọlù, ẹlòmíì gbọ́ fóun kọlù yóò kọ́kọ́ sáré wọ yàrá, yóò sáré wọ tọ́lẹ́tì, yóò sáré wọ kíṣìn. lórúkọ Jésù wọn ò gbọ́dọ̀ pè mí fún ibi. ó yá gbàdúrà bẹ́ẹ̀, gbogbo fóun kọlù ibi ayé ò gbọ́dọ̀ fi pè mí. kọ́dún yìí tó parí, nínú ọdún yìí, nínú oṣù wọn ò gbọ́dọ̀ pè mí fún fóun kọlù ibi. fóun kọlù ibi wọn ò gbọ́dọ̀ fi pè mí. Ọlọ́run má jẹ̀mú, má jẹ́ wọ́n pè mí fún ibi lórí mi, lórí àwọn ọmọ, lórí ẹbí, lórí àwọn tó fẹ́ràn mi. má sọ bẹ́ẹ̀, ó yá sọ bẹ́ẹ̀, Olúwa gbà mí, má jẹ́ gbọ́ fóun kọlù ibi o. àdúrà kan tó kù rèé, jẹ́ sáré lọ sọ fún Ọlọ́run, Ọlọ́run má jẹ̀mú o, Olúwa gbórí mi sókè ju ibi tí mo wà lọ, ìsàlẹ̀ tún sún mi, mo fẹ́ sún síwájú. má ó yẹ kó o tún sún wájú. bí ilé iṣẹ́ rẹ bá di méje tó di mẹ́jọ kan pọ̀ jù, kò sí tó oore pọ̀ lọ́wọ́ Ọlọ́run, ó sì máa ń ṣe fún àwọn tó bá fẹ́. sọ fọ́lọ́run ni ibi tí mo tún wà yìí mo tún fẹ́ kó o sún mi síwájú jù bẹ́ẹ̀ lọ. mi ì fẹ́ kí ọ̀rọ̀ ilé iṣẹ́ mi àbí ọ̀nà mi kó jẹ́ ọ̀nà kan. mo fẹ́ kó o tún ní káàkiri, kí n tún ní káàkiri, kí n tún ní káàkiri. Ọlọ́run ṣe bẹ́ẹ̀, sọ fọ́lọ́run tó bá fẹ́ ni ó ṣe. ebi fóun kọlù wọn nígbà kan wọ́n máa ní rédíò àti ọ̀rọ̀ rédíò tí ń gbèsè sìn. wọ́n á mọ̀ gbọ́n tẹ́ bá jọ sọ fúnra yín, ó ti mọ̀ fóun kọlù ètò ọba lédè ni, ètò ọba lédè ọmọ fóònù síbẹ̀. Ọlọ́run jẹ́ kí ẹ̀ka mi kó pa káàkiri ní ti dáadáa, jẹ́ kí n pẹ̀ka re. Ọlọ́run má jẹ̀mú jẹ́ kí n pẹ̀ka dáadáa, ẹ̀ka rere ó tọ́ sí mi, ó yá jẹ́ kí n pẹ̀ka re. ọba àwọn ọba jẹ́ kí n pẹ̀ka re. Olúwa ṣàánú fún mi, jẹ́ kí n pẹ̀ka dáadáa, ẹ̀ka rere wù mí, ó yá jẹ́ n pẹ̀ka re. ó yá ràn mí lọ́wọ́, ṣàánú fún mi. Jésù Olúwa wa, Olúwa kó fàṣẹ dá yín lò, ọba àwọn ọba kó fàṣẹ dá yín lò. lórúkọ Jésù ẹ ó pẹ̀ka re, lórúkọ Jésù ẹ ó pẹ̀ka ayọ̀. ohun tó yẹ ayé Olúwa yóò ṣe fún yín. níbi tẹ́ ẹ dé dúró yẹn, ojú tó ń wò mí, ọkàn tó ń wò mí, ní orúkọ Olúwa yóò súre fún yín. bẹ́ẹ̀ ṣe ń gbọ́ tẹ́ ẹ sì ń gbà ní orúkọ Jésù, n ò ní fọmọ tẹ́lẹ̀ kò tí wá bá yín. fóun kọ̀ líbi ní orúkọ Jésù wa yóò ní fi pè yín. bí wọ́n bá fi góòlù ṣe bàtà ibi,
ní orúkọ Jésù ayé ò ní dájọ́ sẹ́nu ọ̀nà fún yín. Gbogbo fóun kọlù àti ọkọ̀ tí wọ́n páàkì tó máa sọ pé ṣé ẹ ti gbẹ́lẹ̀ lẹ́ ní orúkọ Jésù ayé ò ní fi pè yín bẹ́ẹ̀. Ẹrù tàbí àmọ́ ètúwò ní orúkọ Jésù ò ní gbé ká yín mọ́lé. Ọlọ́run májẹ̀mú yóò dè é mú. Gbogbo bí tẹ́wà ní orúkọ Jésù ẹ ó yáre, ẹ ó ṣe rere, ire yóò tẹ̀ yín lọ́wọ́, ọkàn yóò balẹ̀, ẹ ó yin Ọlọ́run. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ ká tún sáré sọ fún Ọlọ́run àdúrà mẹ́ta pélé lélẹ̀. Aládùúà ní àdúrà èpọ̀ jù, àdúrà èpọ̀ jù, ẹ jẹ́ àdúrà mẹ́ta pélé lélẹ̀. Ìtọ́ fún ọmọ Ọlọ́run náà nìyẹn. Tó fún mọ̀ pé yẹ́ ẹ̀ṣẹ̀ lè ń bẹ nínú àdúrà. Ẹ jẹ́ lọ sọ fún Ọlọ́run. Ọlọ́run májẹ̀mú o, Olúwa fún mi ní aṣọ yìí, fún mi ní aṣọ ẹ̀yẹ. Ẹlòmíì kò sí bó bá ti wọṣọ, bó bá ti mọ̀ ní ẹ̀. Ṣùgbọ́n tọ́lọ́run bá gbé aṣọ yìí, aṣọ ẹ̀yẹ fún ọ, ibi ìwọ̀n bá tọ́ ọ bá wọ̀, wọ́n máa ṣe yes ma yes sir ni. Ọlọ́run aṣọ ẹ̀gàn ayé mi ti tó gẹ́. Ó yá bọ́ aṣọ ẹ̀gàn kúrò láyé mi. Ẹlòmíràn wà tó yẹ pé bí ṣe ń ṣoore tó síbẹ̀síbẹ̀ wọ́n fojú ẹ̀gàn wò. Wọn ò gbọ́dọ̀ fẹ́nu ẹ̀gàn pé ayé mi mọ́. Bàbá o, aṣọ ẹ̀gàn, ẹnu ẹ̀gàn nínú ayé mi. Ẹ̀gàn ní kéèyàn má lówó lọ́wọ́. Ẹ̀gàn ní kéèyàn má bímọ o. Ẹ̀gàn ní kéèyàn má ní ìyàwó rere o. Ẹ̀gàn ní kéèyàn má ní ọkọ rere lórí o. Ọlọ́run bá ẹ̀gàn wí kúrò ní ayé mi, mi fi ẹ̀gàn mọ́. Ọdún ìṣelógo mi ni ó jẹ́. Àdúrà kejì á lọ sọ fún Ọlọ́run, Olúwa jẹ́ wọ́n lè bá jẹ́ ń di ọpẹ́. Ẹ̀mí ọba tó pọ̀ nípa jẹ́ wọ́n lè bá jẹ́ ń di ọpẹ́. Lọ́wọ́ ogun àìsàn ọjọ́ tó ti ń fínra pẹ̀lú rẹ̀ yìí. Wípé ìyẹn ní pọ́ọ̀tù padà fẹsẹ̀ rẹ̀ rìn, Olúwa jẹ́ wọ́n bá jẹ́ ń di ọpẹ́. Sọ fún Ọlọ́run, Ọlọ́run jẹ́ wọ́n bá jẹ́ ń di ọpẹ́. Oúnjẹ ọpẹ́ tọ́ sí mi láti ṣe fún àwọn ènìyàn. Olúwa jẹ́ wọ́n lè bá jẹ́ ń di ọpẹ́ lọ́dún yìí. Olúwa wọn pẹ́ jáde nínú ilé mi. Fún wọn pẹ́ hàn mí. Fún wọn pẹ́ mi hàn fún àwọn ènìyàn kó mọ̀ pé yes ọlọ́pẹ́ ni mí. Àdúrà kan tó kù rẹ̀ á lọ sáré sọ fún Ọlọ́run. Ọlọ́run o, Olúwa o, sún mi débi ògo mi wà. Sún mi débi ògo mi wà. Ẹlòmíì ògo rẹ̀ wà tó ṣùgbọ́n kèétí sún débẹ̀. Kèé sún débẹ̀. Bóyá nìkan ni ó lò láti jẹ́ pé yóò sún débi ògo rẹ̀. Ọlọ́run májẹ̀mú sún mi débi ògo mi wà. Ta ló fẹ́ lò láti mú mi débi ògo mi? Ọlọ́run sún mi débi ògo mi wọ ẹni tó fẹ́ lò fún mi tí ó sún mi débi ògo mi tètè rán sí mi. Ọlọ́run májẹ̀mú ọjọ́ tí ń lọ tètè rán sí mi. Nígbà yẹn bá jẹ́jọ́ 40 years tí ètí tó sì tún dáná nínú kíṣìn fúnra rẹ̀ títí wọ́n súfèé pé bá a ṣe ń ṣe nínú bí wọn bó lọ ṣe ń ṣe tínú ń bí wọn. Ògo ìhàn ní o. Ọlọ́run sún mi débi ògo mi. Tọ́lọ́run bá ti sún ọ débi ògo rẹ̀ yóò fún ọ ní aya rere tiẹ̀, ìhà tiẹ̀. Ọlọ́run sún mi débi ògo mi wà. Fi ògo mi hàn mí. Tó ọkùnrin rere bá ti ní obìnrin rere lé ó ní ògo rere ni. Bí aya rere náà bá sì ní ọkọ rere ó ní ògo rere ni. Lórúkọ Jésù ògo yín ò ní bọ́ sọnù. Gbogbo ẹni tẹ́ ẹ ti ní ògo lọ́wọ́ tí ògo yín bẹ lọ́wọ́ yín mo ní kò ní bọ́ sọnù. Ògo yín ní orúkọ Jésù kò ní di àpínlé. Ire tó wà lọ́wọ́ yín ní orúkọ Jésù ayé ò ní gbọ̀n sọnù lọ́wọ́ yín. Ògo yín náà ní orúkọ Jésù èṣù ò ní bàjẹ́ mọ́ yín lọ́wọ́. Ẹ ó lò pẹ́ títí ọkàn yín yóò sì balẹ̀. Ẹ ó yin Ọlọ́run. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Lẹ́ẹ̀kan sí ilé ìjọ wa the Kerubu Seraph Church, the Kerubu Seraph àti chọ́ọ̀chì ìjọ ìṣẹ́gun ní tèmi ilẹ̀ Olúwa ilẹ̀ àánú ní orúkọ Jésù. Olúwa yóò wà pẹ̀lú wa tí ó wà ní Nàìjíríà ń bí. A dúpẹ́ lọ́wọ́ ìbílẹ̀ rédíò tó wà ní UK fún ìrànlọ́wọ́ àti àánú yìí lórúkọ Jésù. Àánú kò ní fi ẹ̀yin náà sílẹ̀. Ohun tó sì yẹ ayé yín ní orúkọ Jésù ọ̀tá ìka èèyàn kò ní fi pọ́n yín lójú. Ọlọ́run májẹ̀mú yóò dì yín mú. Kẹ́ ẹ máa kàn sí wa ní chọ́ọ̀chì wa Kerubu Seraph Church ìjọ ìṣẹ́gun ní tèmi ilẹ̀ àánú lórúkọ Jésù. A ò ní gbèrè tìjú. Gbogbo àjọ dé ilé ológo. Olúwa yóò dì wá mú. Ẹ jẹ́ ká pàdúrà nítorí à ń lọ sí ilé ní ọ̀sẹ̀ náà nu. Ọlọ́run májẹ̀mú ó yá máa bá wa lọ. A ti ṣe ohun gbogbo tán. Àyè ikú mọ́jọ́ sí sílẹ̀ fún wa. Àyè wàhálà ìdààmú mọ́jọ́ sí sílẹ̀ fún wa. Nígbà tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀ ní orúkọ Jésù àti èmi àti ẹ̀yin a ó jọ dé ilé ológo lórúkọ Jésù. A ò ní gbèrè tìjú. Ọlọ́run májẹ̀mú yóò dì wá mú. Olúwa yóò mú wa dé ilẹ̀ ìlérí. Ògo tá a mú lọ́wọ́ ní orúkọ Jésù kò ní bọ́sọ̀ mọ́ wa lọ́wọ́. Kò sì ní jẹ́ ìpín tẹlòmíràn. Ìpín wa ní orúkọ Jésù a ò ní fi ṣàpínlé. Ọlọ́run yóò dì wá mú. A ó yin Ọlọ́run. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. Ògo, ògo, ògo fún atóbijù. Ó di ọ̀sẹ̀ tó ń bọ̀. Bye.